gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ sẹ́rí ilé ayé dáwà yìí àwọn ọkùnrin àwọn obìnrin kan wà láyé wọn wá bímọ láyé ni wọn á kà bímọ ni but owó lanìkan mú àṣàyè ni wọn wá lúlá nínú ayé wọn wá fi ran àwọn èèyàn lọwọ bẹẹ làwọn ọkùnrin míín bẹẹ náà wà bó téèyàn bá ti mọ nípa rẹ èèyàn ọkàn èèyàn máa balẹ èèyàn ní máa sáré sọtún sáré sósì ọkàn èèyàn máa balẹ èèyàn ti mọ pé òkè kádàrà tí mo wọn yàn wá sáyé lélẹ èèyàn dẹ máa bẹ lọhùn tó ọlọrun sànú mi o a máa jẹ kéèyàn ní peace of mind for example nsìn ẹwà wọn tí wọn pera wọn ní playboy tí wọn rò pé káwọn máa fobìnrin ṣe o tó wà wọn wọn ti gbàgbé pé kámíkì wà nǹkan bẹ̀ tá à ń pè ní kámíkì gbogbo obìnrin míì tí ò lọkọ báyìí tó ń dààmú lórí ọkùnrin báyìí bóyá yá kámíkì ló náà ń jẹ nítorí gbogbo tá a bá ṣe pátápátá a ṣe pamọ ni kódà ọmọ ọmọ owó tó jẹ ń bẹ ló fi jẹ pé ní gbogbo ìgbà láyé béèyàn bá ṣe dáadáa fún ẹ ìwọ ṣe dáadáa fún padà béèyàn bá tún wá ṣe dáadáa kejì náà fún ẹ ìwọ tún ṣe dáadáa fún nítorí wípé ká máa ń bẹ gbogbo tá a bá ṣe àṣepamọ ni that's why tó bá ń sọ wípé ìyá míì tẹlòmíì bá jẹ ọmọ ọmọ rẹ ó tún jẹ gbogbo ń tá a gbìn la máa ká obìnrin tí ọrọ kọ lákòókò yìí bóyá láyé àkọkọ tó wá òun náà ti fòfin ọkùnrin sákọ ó ti fojú ọkùnrin ráre ó ti fojú ìfẹ́ ráre ojú tiẹ̀ náà wà ráre lákòókò yìí fún díẹ̀ yìí ẹ jẹ́ ká discover ara wa ọlọ́run gbàdúrà wa sàlámù àleykum wa rahmatulahi wa barakatuh láti discover ara wa ó máa fún wa ní peace of mind.